Mo kí gbogbo ìjókòó Oòduà gbè wá o kò ní gbé àdàlẹ̀ ní orúkọ gbogbo ilé. Bó tiẹ̀ jẹ́ pé orúkọ ti tèmi ni King Ganiyan, coordinator ìlú Ọ̀rẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé a ti ṣe first fídíò nípa jesting tí wọ́n kó wá fún wa láti ọ̀dọ̀ àwọn ìlànà ọmọ Oòduà ní UK, ní Amẹ́ríkà, ní gbogbo àgbáyé. A ti wà ní meeting, gbogbo members wọ́n fẹ́ jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ ìlànà ọmọ Oòduà pẹ̀lú ipa ribiribi wọn tó máa ń kó nípa ọ̀rọ̀ Yoruba Nation, pẹ̀lú quality wọn fún ìrìn àjò tí gbogbo wa gbé lọ́wọ́ yìí ní gbogbo ilé fi ní kí a dúpẹ́ lọ́wọ́ wọn. A dẹ̀ tún ní ká tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Mr. Koiki White Lion pé a rí impact wọn ní orí kíní tá a gbé dání yìí o, lórí struggle tí gbogbo wa gbé dání. Impact wọn ní Òdìgbò local government, impact wọn ní Ondo state, gbogbo ilé ní ká kí wọn pé wọ́n ṣe ń wá o. Gbogbo members wọ́n fẹ́ kí ẹ̀yin ọmọ ìlànà ọmọ Oòduà ní US, ní everywhere. No going back, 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 no going back. Gbogbo lẹ́kìn yìí o, gbogbo lẹ́kìn yìí o.